Mawubi Yona, spread the word. Kone mawonya mano ke mahawi mo mene no ke ba ha me kone ayi ipo pe pa bi fun ngba mi mo ko ngbe yi ni ma to ni ya ha me mo je mo pie yi no otoni kona waye na wana isi biguno maba ina musu amen hallelujah kaye blackboard no na ori dan be kande mi o wange yesu gbugbo sini munyu paagu ye bible mi yesu egbugbo sini munyu paagu amen ebe ne kene kokko si egbugbo oni hallelujah le bene fio lo egbugbo si munyu paagu o me kra de achon wo ni lo topic ko ke yesu kristo munyu gbugbo sini munyu paagu hallelujah lo te ko ka fosi ye kebene potesio menge he bayo ege wa fe jiu wa ye ko ni jiu wa mana hallelujah ona yinu fe yinu ke gbalo ne ma ehia hallelujah no abi omi o ehia gbalo enyu nge be ka ki omi hallelujah no abi omi o no ana hia ne o nele ne hia o ne nele ne de no mu ne lo ka opui no wa trio obego ni ne bu etio agbowe hallelujah toka kumwe na bu etio ayinawe wa ayinawa hallelujah bene engaji no ne lo kumwe na mene abu etio agbowe nene mene bu etio ani bibe na wanya no fan wa be no me no ne hallelujah lo mo bu Yesu Kristo tuwe ke ko imanawa hallelujah Deuteronomy 18:4 ne ma do nuku ona Mose la ebe foye Mose ebe ni pe ebe foye ega ananga ma lo bi ke o jai demo no wo wi o no bu o mo jo mu si pemini no etro hallelujah igbobe ni ni ga de o yelo be ga nuwelo so be mo ibo ananga ma lo bi ke o jai demo no wo wi o no bu o wa ogbenu sa wo seka ijembo ni owo le o imanawa hallelujah lo yesu de o kesi o Mose be foye e aka ihe kan Mose maji o edenyi se wa bi ke bere amafo yesu woni ele Mose lo eli egbo owui Mose gbo Mose wu logoja for Yesu anta le wu Yesu ne Mose hu Mose su eli Yesu onu Yesu hallelujah se blo mu ne die kiun la de wu na ka tele se do ko ba chunu nge lo benenge dio na timi se MC ne ye hiyo MC na ojina ke e hamo e blo no ba sumo omo kwa no ba suma ne ndoko ma ba ja obi no ba sumo e dio mo ke ne mbange si ojino okacho sa di obo mechimi o alopega nyango anabwa ke o wana ga ke adewe mu ne maga si o ya nta di oba na nchira wa ke fe ko bu no bi atena wa edi ake o no ko maga yesi ya ti obi ba o mechi na chowe mu no ya chowe ni panu ke bi onye ke aya o dai o ni ni se ka ke sumulo maga yesi o obi okle ati wa fine ka ke cholo ma obi okle wa afidere wa free alo bege jango hallelujah wa ni Mose de enta de Mose ta yen akana ni teglan wa ani kan de ngam Mose obi le jenu e ko ge awon ka pa lo ko ma ba ni twebue Mose bi omi to Mose mi mu to nene awosi jina one ye sha won komuni do Mose le be fo e Mose ni ni fo e ga le wala ena momo santan ko ja mi saka se Mose mani ni fu ma ala Mose mo ni fo le be fo che ala ka nene teme o yo ka cha o no awowe o ma fa la yin Mose bie mo Mose bi ni mu ke Mose chu ni mo ta ti akire ka bata mu ne no ba mo na lo Yesu le hu Yesu Kristo ni so nene emakaje Mose nya lo ba yi mo da no ede jo ni o ka che jo no cho e ka seli o mekura
Esu ntombe mekura. Ọ̀rọ̀ sí omi iná. Hallelujah. Egugu ase ni mu nufa agwo me. Ẹ̀sọ́fin mu akókò àtàwọn ìṣọ́nù. Jọ́nẹ̀ makura. Ẹ̀dọ́nà ọjọ́ ní iná. Hallelujah. Mama yẹn yẹ kemi ni. Hallelujah. Ni Mose ma gbu o. Mose bẹ wúnu. Efe Israel ma fura. Àní Israel máa ní náà ṣe. Ní ẹ̀dọ́ mẹ́kẹ́ sí o. Ọ̀gá ìṣọ́ ọ̀gbìn tẹ̀. Jẹ́ máa mi. Àmánu. Ní ìyá aṣáka mi. Ẹ̀ mú káfíńtà fà ọ̀hún nu. Mẹ́lẹ̀ ajá máa ń pọ̀. Wọ́n bẹ bí ẹ̀dì ọ̀hún súnmù yẹn mi fúnfúrọ̀. Sẹ̀yìn yẹn máa wú ọ̀lẹ́ ọ̀. Wọ́n bí ẹ̀dì ọ̀hún yẹn fúnfọ̀ ń diẹ. Ekure. Ọ̀npẹ̀lẹ̀ sàá so. Kìkẹ́ Mose kẹ́ máa wú èmi báyìí o. Nná Mose kyerẹ́ yẹn mi fúnfúrọ̀ bí mu. Kọ̀ọ̀lá kẹ́ máa wú ẹ̀kọ́ yìí nà. Pàápàá yẹn mi bí mu. Bẹ́ẹ̀ni yẹn jí náà ọ̀dà. Lọ́dọ̀ kò fẹ́ẹ́ dùgbò náà bù ú lẹ̀ tú yìí o. Ebi ọmọ wù. Ọ̀yẹ́ òun yàn kọ́kọ́. Hallelujah. Ìwọ dẹ́ bá bù ehun lọ tú yìí o. Ọ̀bá wọn bẹ tiẹ̀ ní kunu. Ehun lọ fi ọ ẹ̀ ma wù. Ní kunu yẹ nìyà mi. Yéésù ló wà bù ú lẹ̀ tú yìí o. Yéésù náà yẹ tiẹ̀ nínú. Yéésù fi ọ wà ma wù. Yéésù yẹ ìyá kọ́kọ́. Wọ́n yọ̀ mí náà bù ú ẹ̀wọ́ tú yìí o. Àkọ́nfọ́ náà wọ́n jẹ́ àkóṣọ́nù lò. Wọ́n fi ọ mi wọn ma wù. Àkóṣọ́nù yà wọ́n yàn kọ́kọ́. Hallelujah. Eke mi ni. Yàrá ìdìmọ̀ wọ́n máa jẹ́ balọ̀kọ̀ nígbàgbà ẹ̀mí. Kẹ́tẹ̀ ní mọ́ mi àpẹtí hàn yìí. Lẹ́jọ́ yìí. Hallelujah. Erewe. Eke nye ku Mose kẹ jẹmagbalo tó ere yà. Àti mo díẹ̀ kó ṣe ní ìtọ́jú ìbọnù. Ọ̀yin mo ní mo fẹ́ bu yìí o. Díẹ̀ àtọ́mínú mú yìí. Ẹ̀dẹ́wẹ̀ kí o. Wọ́n ká jà. Nye ku gbalọ̀. Kẹ́bi Mose wùtúwe. Mose. Hallelujah. Ẹ̀yà kẹlẹ́ ẹnu yẹn ta. Ìdájọ́ ọ̀nà yẹn di ẹni kọ́ni. Ní ẹ̀yẹ tó ní ní mbà yẹn. Ọ̀ṣẹ́ di ọmọ wọ̀ lè jí. Hallelujah. Ní ẹ̀ka kẹ́ gbalọ̀. Ọtí ẹ̀fẹ́ yóò di ìbò. Hallelujah. Tẹ́lẹ̀ ní fi ọ gbalọ̀. Yọ̀ọ́nà wọ̀ yẹ di ìbò ọ̀nà. Matu. Mákìyàwó. Alamati 17 ọkọ̀ gbé yìí. Matu 17 Mákìyàwó 17 Hallelujah. Lọ èké sí o. Fọlọ kò má bàgẹ́ yé. Lẹ́tọ́ yẹn fẹ́ mi ni. Ọdún bá àwọn yẹn lẹ́gbẹ̀ẹ́ tí yẹn lò. Èké mi ni. Ó dẹbi. Èké mi ni. Èké ọ̀. Sẹ́wọ̀n mú. Yàrá wọ́n máa jẹ́ balọ̀kọ̀ nígbàgbà ẹ̀mí. Kẹ́tẹ̀ ní mọ́ mi àpẹtí hàn yìí. Lẹ́jọ́ yìí. Ní gbogbo yẹn ọ̀yin mo yóò tó ebu. Ìyá àtọ́mínú mú báyìí. Kẹ́ ẹ̀ máa jẹ́ balọ̀kọ̀ hàn yìí. Ọ̀bẹ yẹ di ìbò ọdí àmà wọn. Ẹ máa yín tẹ̀mí nù. Ọ̀bẹ yẹ sàmì. Hallelujah. Ní yẹn kú lẹ́tọ́ yìí. Ó ti yẹn lò. Hallelujah. Lọ́tọ́ la ka èké ẹ̀ máa yín tẹ̀mí. Ọ̀bẹ yẹ sàmì. Wọ́n yẹn nàlọ́. Wọ́n wù àná. Ní èké nù gbalọ̀ yìí. Ọtí onípàdé èdè ìbò. Hallelujah. Lọ ọ̀pẹ̀ bẹ́ẹ̀ dẹ̀gẹ́ máa tó 17. Yẹ̀wò ẹ̀dì wọ̀ máa tó 7. Èké nù máa yín tẹ̀mí Mose. Ọtí onípàdé bẹ́ẹ̀ sàmì Mose. Ní Mose yóò bí náà wọ̀ hàn. Àwọn bìlà hàn. Yéésù Mose bẹ́ẹ̀ ni ẹni máa ní ẹni mìíràn. Akẹ́mìlà hàn. Hallelujah. Ní èké nù gbalọ̀ yìí. Ọtí onípàdé èdè ìbò. Lọ ẹ̀kẹ́ gbalọ̀ bí ẹ̀kẹ́ fìyà. Ọ̀dìdì ìbò ní bọ̀ọ̀lù. Ní èké nù máa yín tẹ̀mí. Ọtí onípàdé bẹ́ẹ̀ sàmì. Ní ẹ̀mí jí mìlá kẹ́ wọ̀rì. Bí nàmi yẹ bìlẹ̀ wúrà. Hallelujah. Èké mi ni. Ọ̀kadà Èké ní gbọ́dọ̀ lẹ́yìn tó rẹ̀ bẹ́ẹ̀. Ìwọ́n yẹ ìyàgá sí náà ìwọ̀n yìí. Nípa bẹ́ẹ̀ ké. Akọ́wá ní Jésù yàwó ẹ̀ mú mi lẹ́yìn ẹ̀sìn ọ̀hún. Hallelujah. Yìnyín yẹn dé òkè sí o. Wọ́n náà mú kẹ́ẹ̀kẹ́ mi fẹ́. Bẹ̀rẹ̀ wà bọ́ ẹ̀ka sí náà. Lọ́dọ̀ yẹ wọ́n wọ̀ sí nànú. Ní máa ń bla kẹ́ mi bó. Àwọn èèyàn mi dé ìgbà náà tí mo ṣe. Ndé àbẹ̀ ní yẹ wò yìí o. Aga gbé yẹn hàn yìí. Ní yẹn bẹ́ẹ̀ pa ẹ̀ wọ̀ ni. Wọ́n náà mú sílẹ̀ yẹ. Kẹ́ eko dé lóko. Bẹ́ẹ̀ mọ̀ ṣáà tún bẹ̀sẹ̀ mi. Lọ yín yẹ jì. Wọ́n ní ẹ̀mí kọ́. A máa ń yẹ gbà lọ kọ. Yà á mú wò ní kọ́. Yẹ kúrò lọ tu. Ọdún fẹ́rẹ̀ wí tiẹ̀ mi. Hallelujah. Ẹ má ti òkè mi ni. Má ti o sí náà yìí. Ẹ̀ka ní ká máa tí ó sọ̀rọ̀ pápá ẹ̀yìn má kẹ́ àdùgbà mi ti káàkiri. Acts chapter 3:22. Ẹ̀kẹ́ mi ni. Àmì òkè ọ̀. Ẹgbà. Líbi ẹ̀ kà sí o. Lẹ́yìn tẹ́ sínú. Yakobo. Èyí ní Yohane. Èyí Ahẹ́mi. Ẹ̀gbọ́gà Kunu. Hallelujah. Ẹ̀kẹ́ mi ni. Ẹ̀yìn kò bá ní. Ìnáwó yẹ ọ̀. Ìbùlọ̀tò tútàkì. Kẹ́rẹ́ ẹnubọ̀ká ìtàkì nù. Wọ́n ní sani ànáńgásá mi ní bèbí àti sáyìn. Ìyẹn ní kẹfẹ́ ìka fún. Ìdájọ́ mi yẹ fúta. Túkà. Kàtẹ́líọ̀ mi nà mọ́. Ìyá. Bàtí àìkú. Na kẹ̀yẹ́ tó bá wọ́n ní múlùtù. Gbogbo rẹ̀ wà bẹ́ẹ̀. Hallelujah. Nínú múlùtù àti ẹ̀bàtù. Àtọ́mọ́ náà ni wọ́n mọ̀ ní ẹ̀nẹ́ bá ká. Akẹ́kọ̀ọ́ ẹ̀bàtù mú wò. Amínú alẹ́ mú wò. Hallelujah. Èyí àgbàlọ́ yìí. Olú ẹ̀rẹ̀ bí pọ̀. Àríbùwá. Lọ́ni Mọ́ọ̀sẹ̀ kí òun. Àrùjọ Mọ́ọ̀sẹ̀ káàkiri. Ẹni máa bà. Yọ̀ọ́ bà nù. Ẹ máa yẹ gbàlọ́ pàwà. Ọba ti tẹ òdì ìfòsù. Hallelujah. Ebi ń bila ṣẹ́jì. Ẹ̀mí súnmù yà mìíràn wúrà. Hallelujah. Lọ́wọ́ ẹ̀ bá kẹ́ mbila. Ẹ̀mí súnmù ọba bá ní mìíràn.
Hallelujah. No. Ana Elia Kameni. Yehu Elia no wa ipoti. Kamosi. Hallelujah. Never Yesu. Wo ba Yesu nta. No, Yesu o leo. Yesu bia. Me leo. Won bia. Agbo. Wo mu. Look at Ajemu mi na ana Yesu. Ansa wo mu Yesu. Hallelujah. Amen. Mose kali agbo. Mose ni Elia ina wu. Bena ba ji aheko no. Ansa no mu be wu no. Ma gbo na Ajemu mo. Wu ma ta mu na wu. Se bena ba ji ni tumi nsi. Ansa ba ji ti ma na te no. Ba lo nyono aba we wa. E di fo mi eni no mu shade. Hallelujah. Lo Yesu gba lo yi. Yesu e di fo. Mlaga edi. Mrasu wo. Lo yin Elia power. E jo ki Elia wo de ni. Eyin Mose power. Ki Mose futu. Lo ne de o ne kasi o. Ti ma ka cha mo de. Kenye su mi leo. Ni ma ye mu ye. Hallelujah. Lo le ke mlaba. Ni wa tuni lo pe. Hallelujah. Bene ge jino ne. Aka Mose kasi o. Wa ku jama chotwe. Ne ko abu e te leo. Wala be. Eno wa fi afesi kan. Eno no wa mo de kan. Yo ma tuni pa mo yi. Ma mo mu wa ka gba mi hani. Wakama gba mi hani. Ni ni na hele wa. Enwe no Yesu ne ba he. Ne ni fuku. Alile o. Muno ni fu ne. Se anga chele. Ana ko ngene wo che. No liye ni chumi. Ta ko liye. Hallelujah. So ni fu liye. Ora John chapter 5:40. 5. Why do go? John 5:45. Lo mo se be for ye. Let us finish it. Hallelujah. Lo bene Luka eba. Ne ema Luka wo mi o. Hallelujah. E wo be jata. Na woman is se enaka. Na so wu ja. E sama ma wo bi pa. E so bi cho adam ne ema bofo ma wo mi o. Na ta so cho abofo ma na so. Hallelujah. Lo Luka wo mi o. Luka wo ma no. E ka bofo wo mi. Acha. Hallelujah. Bene nga jina one. Wa na jo de wo. Ihanye 3:22 ko ak alibwa kemini Ekanya mo ka emela ma fo nya bo ma ta de ihe twebue ko jemini bio asanwo danu eni Yesu mi Yesu Kristo ibenya nyampo mi jama no ka Yehova ama danu hallelujah kemini o se ne ni mo de he mo ko eno da tu ti no ne ma fu ni hallelujah mo so ne nyehie ebia mi o se na mo fu ni di mu a mo fu ni di mu no na kenye ngbachi omi o o se mo ya ka je ni ne nyenu balo no na mo ti o di fo ne dia no ne yeku a na ne ma take ko jomi anu a mo ba so ni wa tem ne ma denye ki ideni abata jom da makaji ne nye wo hallelujah amen kaka Yesu ko ma yo da se amosi Yesu bani adansi ama Mose. Ne ngwa fusi ha wo de. Why you not try to wa? Hallelujah. Ekemini. Okadan. Ekenya anye Mose. Agbadenko. Hallelujah. Kanye he Mose ni. Woni ba no ibe ya. Hallelujah. Kandi ni Mose poti. Yesu ene denga oni. Senepa. Agbo Mose tuwe. Ina ne ti ola. Go be do mi. Ni gbo Mose tuwe. Eno hani amala. No wa be do mi. Aka kwa Yesu chuwe. Hallelujah. Akeke mi ke luka ma ke. Ande ko ko ba ni chu onyo ye te ka ne bi ni ngana ke. Eda ka mo te ke. No te ni mo ba tere ba lo si. Ba lo ko ti ka mi. Ke ma tere ni mo me akoti mo ni. Hallelujah. Le omana kan. Omana kan. O ba wu jai. Bene luka ba ma wo mi no. Emra luka ba jo wo me no. Loko ge no ya. Na bi bi kwa so. Abu Yesu tuwe. Yesu ata. Ne ehele mesika. Na omo flow there. Ye ka kambo se. Man ka mo wo se ka ta mu. Le bi ane keke ko nye wo yo. Ti na mo da so fa ta mo. Ne Luka le be ne ma no ha. Luka yo chu ta no chu ata mo no. E ngo ha mi chu. Me da no wo. One kambo se le ne ma. Mo se di o chu e no. E ke gbe no tawe. Ma ko wo nka. E ke si o. O ka be. Di ma gba lo to nye. Odi fo ni pe no mu die. Hallelujah. Kai wo nya ho na kale.
6 Moses 18:14. Look, Mose was going to get you. What I think that Moses the wood. The only one you can let you. Look Look at it, I was going to get you. Look at your other wood. When I get paid, I will use it. What would say yes? They come in. What they look at? You are a walk. Make a time. Handle me. Hallelujah. Lord, why walk it where I can? Yes, that is what I But I also Christo back. Look at him. look at the Name and Mamuno. how much you are coming to. Can't work for me. A small boy. Meaning, and we are. John chapter 4, verse 1. Don't fall. One. Verse 1. Hallelujah. Come in. I can't be come up here. You're trouble. But I see you when I hear Muslim Lane. Look, when I'm going to Muslim Lane to you. Hallelujah. Amen. Going on you. My 23. Hallelujah. I get Palestinian and Nuka. Yes, you get Cassandra Mawubi. Hallelujah. Hallelujah. So I can't have ever get for him. Many minutes from La. Can I be free your me? Get you your mail. When I hear most of that, look, no song for getting at you. No, I don't know. But I feel so. Hallelujah. A very sweet by hallelujah. Kabe Ebia Jamio. A Tumio. Hallelujah. A Camini. Enosio. Bene e poasa fuonya. Nene alile po abaleju. Never bu efiyo. Ke kaseli obe. Hallelujah. Look, many chombo sebla. And I got a hair casting your picture. Hallelujah. But you don't need the picture, my chum. Hallelujah. Take a minute. Hallelujah. Take a number and a cake. Lord, hallelujah. Take a minute. Open now. Hallelujah. Hallelujah. Okay, hallelujah. Then you can look at his way. Jump forward. Take a minute. Hallelujah. Yes. I go about every mind. What you have a one? A Castellio. Oh, let us go about Castellio. What you have in the shop on what you are? What can I wonder when you go? No, they think I own a woman. Peter Omiko. Peter woman. Jacobo Omiko. Jacobo woman. I know the few. What answer? Hallelujah. Amen. Never better me. Come on, I do your name after upon. Young job, I'm fine. One time. Look at him, my chop. I'm done on what? No, I show me. Hallelujah. For better, but. Come in.
Yesu Kristo ne ba. Yesu anga sama ba ya. Ninga na sa hewe. Ni kono bre hu so ma je ni. Ale bia na che o. Omo woni ni mo. Se ale chomi o me. Omo nim na che. Se wa wa be na o mi o. Yesu pampa so. No me le Yesu bia na che o. Ni kono woni ni Yesu ya o. Se ale chomi o me. Egemini. Jacob. Hallelujah. Nobody away. Ona. Wa mawu. Na nile o. Eplegu. Odansu woni pa. Lo, belenga nyi kula. Sama na tiri na. Lo ko to e ko we. Hallelujah. Le anga e jobo. So o tin na mu kakra. Hallelujah. E gemini. Ipa no blo to ye ko hi o. Hallelujah. Kanga mu ye me. Atuni no mu ye me. Nimini yo. Hallelujah. Jambo no. Lo ko we ni na fio. Ko we ni na apio. Bere no mago. Owo no be un kekemini. Hallelujah. Kanya heyi. Ma woni chede kanya mu yotu. Eke wayi. Nyere ka eyu efon. Eyu efon. Hallelujah. Eke mini. Yesu de yo ke. Ole no papa ne ma hanu. Ke no ne ya bo mu bi no. Hallelujah. Kaka Yesu anga nyumba gule biyo. Ne anga nyumba biyo. Awo bi se nsuo. Kaka lenga nyumba yi. Asafu okan su ko wanta. Wala ka wanga nyumba. Na ka je won su ko. Nga nyumba mbre. No man su aya no. Hallelujah. Amen. Kaka ko jima poke. What do you know? You are who? Hallelujah. Ekamini. Hallelujah. Hallelujah. Benenge jinone. Ekeo okata wume kuo. Njodu kuna dibuto. Tokano akesa ni. Ade ya nta. No mano won hewe tisi. Wo ba ku bitaji. Coach woni ne bi hu. Se won damu so a. Le ba be ga. Nyone mo ke hano wala. Hallelujah. Ekemini. Hallelujah. Lord no ko fe no ko ne ega pian ebe ba bi o ma no na enga ebia gba nga bi nya cha ola. Obibia oni ni zande le mo aso de foro so no ola. Mi Abraham na ji. Amen bi Abraham ati. Lo inu Abraham. Hallelujah. Mo ka ja mo ke. O so e ba o. Mo ka jo. Abraham ni no. Ata. Abraham ata. Hallelujah. Abraham ata Abraham. Hallelujah. Abraham ata Abraham. Ya ba na Abraham. Ko ma Abraham bi. Ko be wala na. Le tanu ma Abraham bi. Lo Abraham ata Abraham. Hallelujah. Amen. Lotuna lewa tege siyo. Oni wa neji yako. Ya na ni yako. Edo ke Yesu. Hallelujah. O la ka ya nyima Yesu ke mo kunye. Na me asa abia mo cho Yesu ni mo gu akoko. Ne achenye Yesu elina. Ne ewu se Yesu akoko. Achenye Yesu emekuri. Yewu se Yesu obusu ane. Loko ne Abraham pe. Abraham ye. Loko je pre. Yesu ekunu. Ata na oyo Yesu ebusueni. Hallelujah. Kabla peja. Abraham anyata. Yesu bia wala ha. Yesu ne mane. Mo njo peja. Ndo wosu ya. Ekemini. Okadan. Ka edine. Ka elowe tuo nu demini. Ani o la ile o choka mo o pe Jacob olu. Hallelujah. Obegana. O un sana
Eke wala da si deli. Ọdún kwana ẹgbẹ́ sẹ́jì ọdún ní. Yaje mu na mu. Dáná ẹgbẹ́ ẹ̀. Lo ne ba ga chuga hiyo. Yẹ ẹ ṣe wà á. Kanu ko ni manu ichi. Yóò bí ọ̀nà ọ̀dọ́ tí a jẹ. Hallelujah. Kemini. Ọ̀kadẹ́. Hallelujah. Baba, hiyo ni biota. Ndo wa no bia wata. Muna no belue. Anabe wo no. Piano mo belue. Ya wo no. Hallelujah. Let me tell you. Hallelujah. That we move from yes to Hallelujah. Go ahead, no ye. Papa for sing out trip. Hallelujah. The man who manage you. No, yes, we hear you. No, sorry, no, I'm doing you. Hallelujah. I don't get planning. Nigga, I don't get more than say a get in me, man. Yes, we never. Come out with you, Leo. Never play a how. Never, but now come out with you. Hallelujah. So you want to see you want to trust me. You Pablo. I'll try to Ramo Hamu. For the cat, baby. No, Hallelujah. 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 You are that choker man and Jacob. Hallelujah. Pentecostal view. Yeah, chapter 2. You flesh. Hallelujah. Emmanuel Mumabo is my year. Hallelujah. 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 Look on one this is you. Hallelujah. Jawa belokio. Nemu belolo. Oche nyukaro mi. Hallelujah. Sika mu moye kwafu. No get lucky. One day. Lo Yesu ke yiwo. Anga be yega funya o. Anga be yega funya. Ninga eje ka chone yobi. Hallelujah. Ekemini. Hallelujah. Elia mumeno. Hallelujah. Elia mumeno. Hallelujah. Agadine Mose dekesio. Na bia Mose ka se. Jugun gbalo yi. Akwani obi fo. Ani agba. Abi di ofa akede ni weji. Egemini. Ibe uno. Hallelujah. Why come you? No. Zama fa zama yo. Ababa wo biara na abi wo si. Aye mi za wa. Mo no ngese wo yo. Ababa na wona na da no. Onwo yi. No ko check unu. Man ka da ko check unu. No ka da ukuna. Yesu. What they get your proper. Hallelujah. Amen. Lord, yes, we get you. On the yes, you got that. God, get the work I said. Who did not? I'm calling God. Simple living. No, who did me? Take a minute. Okay, then. Over you said no more. Then you will now open your film. Hallelujah. Love. Hallelujah. Amen. Lord, coach our plug on window. Hallelujah. Amen. You are there, yes,
Hallelujah. Hallelujah. Fagoji ebi ebi mo fagbe Àjẹ́ǹsà mẹ́wù. ka mo mi ni yi o. Ṣé wo yẹ ti fún? Gba lo yi o. Hallelujah. Ege ni mo se de ke gba lo ko ba. Ìmúra bó ṣe káàkiri òdì fún mi bàbá nù. Eke iwo elesu. Àjẹ́ǹsà ọba nù. O he ka e ma kwa Yesu no. Ọba kú Yéṣu yìí. Hallelujah. Ja to. Jésù wọ̀ ṣe náà. Eke mi ni. Ọ̀kadà yìí. Wọ́n ní mo mẹ́ jámọ́ ńlá yìí wọ̀ nù. Yèyí dàbí lẹ̀, yèyí Samara bí yẹn sàkà wájà lọ́wọ́. Hallelujah. Ona Yesu nyamu yi. Ó wù Yéṣu olúmọ̀ọ́ta. Hallelujah. Amen. Wa ne mu me o. Yẹ́n nana nù. Yoku yi. Bíbọ́ nù so. La mu ne mu ni ka afia mountain ma na power ka yi. Nẹ́nẹ̀nẹ́, òbí mo ṣe ti dàkíá àná ó bẹ́yà wọ̀ dídé. Limi to afia mountain ye. Ẹnu mi jẹ́ ẹ̀jẹ̀ máa ń tẹ̀ wọ́n àtàwọn. Le so no ku ha won ni kan ni chun de. Ọ̀sọ́fọ́ bí màmú wọn ní sẹ́yìn àmì jẹ́. Ni de ka mi e down. Àkájẹ́ sẹ́yìn àmì jẹ́. E ka Israel di o me o. Israel wọn. Bene ake ayo be ahuta. Ẹ̀mìíràn wọn ni wọ́n dá fún bọ́kú yẹn náà. Agbe anyi lo me. Wọ́n kò wọ́n dá fún yìí náà. Da anyi lo be kasi o. Wọ́n dá fún kàtẹ́. Israel ma wo he. Israel fún yàn kó pọ̀. Esu o yoku yi. Ọbẹ̀ pípọ̀ sọ. Lo ne gbe wa ke yoku yi. Àwọn tí wọ́n mú yẹn wọ̀ pípọ̀ wù. Lo wa ke ma ba do. Ìyẹn ló fẹ́ bá àbọ̀mẹ́lú. Hallelujah. Kere ma o de ko me da ke si o. Na Ewurade kẹ́kẹ́ kọ̀ máa ń nà tẹ̀. Ko ye tu nye do. Máa hàn wọ̀ yìí. Jo bi hu nye le ju. Àti àbọ̀mẹ́lú kú sùn wọ̀. Na su do bi. Wọ́n mú sí àbọ̀mẹ́lú kú. E ma be yoku yi. Ìwọ́n Lo cha man ti ni power ni. kí a máa ń tìǹà bá wà wọ̀. Hallelujah. Power ga o pata. Báwo ni òun fẹ́ bẹ̀rẹ̀? Ko ye lo che Yesu gele. Ó jẹ́ ṣùgbọ́n Ewurade wọ̀. E ko ke onye se fan yi. Ẹ̀dá wọn náà ti yé bíà. O ma na le. Hallelujah. E ko ka ma o ja ni o take. Bí mo fi omi lẹ́ o, àyíjú mi gbọ́. Bí o àyíjú mi gbọ́ o. Eke mi ni. Hallelujah. Ine fi ọdún ngwa mi jẹ́ ọ̀nà. Lẹ́yìn òfin yóò máa nà ṣe. Ẹ̀yà yóò hun ma. Ìyóò pẹ́ hun ma. Hallelujah. Ebi ẹ̀kẹ́ sí o. Bẹ́ẹ̀ni nínú. Bẹ́ẹ̀ni nínú. Nínú ẹ̀rọ Yẹ́sù ní yìí. O bẹ́ wàdà. Hallelujah. Bẹ́ẹ̀ni Yẹ́sù ló yìí. Iye náà yẹ kàn. Lẹ́jọ́ wàlà. Kẹ́ ọ kọ̀rọ̀. Lọ sí ilé yìí kíkọ. Àkìtà yẹ yóò ọba rẹ̀ sẹ́mu. Lọ Kristo fọ́nà náà lulu wò. Ọba fẹ́ ẹ̀ngà ètò kéde yìí. Ẹ̀ngà lẹ́nu ẹ̀rẹ́ tí ọba. Kàtàkì pẹ̀lẹ́ ẹ̀ àṣà ìbúgẹ́ yìí wò. Bẹ́ẹ̀ni bí ọ̀gá yẹn ni wù bí. Mawo ọba náà fẹ́ yìí. Ewurade yẹ pẹ̀tẹ́ ní yàn kọ̀. Hallelujah. Wà á kẹ́ ẹ̀gbọ́n fún ètò òun. Yíyẹ fúru fún àdìyẹ fún. Hallelujah. Yẹ́sù díẹ̀ kẹ́sì. Yẹ́sù kàtẹ́. Máa. Jẹ́mi ni. Jẹ́mi lóye. Lọ hẹ́ńkẹ́ ẹ̀rọ àhíwọn náà o. Jíjẹ́ bá kó fẹ́ yẹn fún. Bímbìlà. Hẹ́ńkẹ́ ẹ̀rọ àhíwọn yìí. Hallelujah. Lọ́bẹ̀ náà kọ́ yìí gbọ́ kojú. Ẹ̀ná wá di mú fọ́. Yẹ́ ọ sàrò yìí. Ẹ̀wọ̀n wọ̀ yẹ́rẹ́ àwọn nínú náà fẹ́ kàtó à. Lẹ́tùtù yóò lẹ́nu. Lẹ́wọ́ pẹ́rẹ́ yóò lẹ́nu. Now pray. Hallelujah. Amen. Mo ní sọ gbàsí yìí. Wọ́n ní oṣù àwàdí àná. Máa sọ àjọmọ́. Ọ̀nàmí àìsí àjọmọ́. Lọ́tí wọ́ yé mú ní àjọmọ́ yóò yé. Na mẹ̀sàbí wù fi wọ̀ àjọmọ́ bá wù. Nígbàlẹ̀ wọ́ yé mú ní yóò yé. Yọ́n mẹ̀yìn náà náà kẹta mú wá náà lẹ́mẹ̀ká. Lẹ́mi ní jíkà. Ní Ní Hebrew bàdé wọ̀ kẹ́ sí o. Hebrew 13 fọ́ bàdé wọ̀ kẹ́ sí o. Ibùdó kẹ́sẹ̀ ẹ̀fẹ̀. Gbàsí mi ò bí o. Àwọ̀dí àná. Gẹ̀rí mi yẹn mú wẹ̀. Sọ́nà mú iṣẹ́ òun fìdú. Ẹ̀yẹ àfihàn àwọn mọ́nà wọn tẹ̀. Hallelujah. Amen. Ẹ kẹ́ mi ni. O ti abẹ́gẹ̀ jalè. Ajá wẹ̀lú. Wọ́n mọ̀ sọ. Ase fọlẹ̀. Ọmọ máa sọ yẹ. Hallelujah. Àgbọ̀mọ̀ ní ìjà. Lọ́kẹ́ bẹ́ẹ̀ lọ sọ́lẹ̀ mi yẹ. Ẹ̀nàm ni àsọ̀rọ̀. Ne kẹ́ yóò pè yà ní. Nẹ̀tẹ̀ ọba mú ní ìta. Àmà àhẹ́ ni màá yìí. Yẹ bá jẹ́ mi bẹ̀bí ọ̀ntìnà. Kẹ́ yóò fọ́ bí yọ. Sọ̀bá wà. Ẹ̀ máa àhẹ́ ni màá yìí. Yẹ bá jẹ́ mi bẹ̀bí ọ̀ntìnà. Kẹ̀bẹ̀ náà máa kyẹ́. Na mmerɛ yɛ bɛ fɛ na. Ne maa na yɛ ba kyɔ. A na wɔn ma te. Ayɛ no hɛn no kɔ yɛ ba kyɔ. Wɔn ma tumi ase nipa ho. Hallelujah. Wɔn na tuma yi wa fi ma. Wa ati na nyama yɛ wɔ akoma mu yi. Ne ni yi wa fi ma. Ɔbɛyɛ yɛ akoma mu yi. Wɔn yi wa hɛn no kɔ yɛ ba Wɔn kyɔ. tumi abɔ obi wa te. Ne k'i kyɛ ɔbɛn na ɔbɛyɛ gbe. Na mɛ ìdìbò àtàwọn náà wò nyà mi. Hallelujah. Amen. Ɔbɛn juma hɛn no kɔ yɛ ne kyɔ. Wɔn tumi mu obi mu. Ne ne hɛn no ɛtɔ. Ɔkò omi pa wọ́n ti nù. Jesus Christ. Hallelujah. Amen. Bible kɛmɛ ni. Báyìí kà dẹ́. Ekele ni. Ɛhɛn.
Hallelujah. Hallelujah. Amen. Sing it. What do you know? Potential come on, your sort of joining you. That was one way and something to do in someone. Check those were all possessing. Look at you too. Now, what do you want to send your kiss on me? I want to kiss on it. Hallelujah. What can say me? Can you pay any? Enjoy. No one say, Saddam, I want to. Never tell you what you hallelujah. Bible day, no. Bible can do it. Can you tell you? A church that was a type of no one simply a packet when you get. No, but telling me how bad. Oh, you want to go, now turn it in your hand. No, okay, West. I want to say you were paying. That's what I didn't say. There was no gas. That's what I don't tell. No, no, judges you want. What do I get now? Yanu, in some words, Yanu, no one will have me. Hallelujah. One answer, what I got. And my neck over here to me. Hallelujah. Hallelujah. I don't know. Lord, my mama no fellow in this room. Hallelujah. Lord, I just told them, hallelujah. I guess you. Yes, what you to you. I keep them out. I got you. And call him. Hallelujah. Mama Mumu. Yangana. Mumu Ningo me. Ogana. Never answered and got for hallelujah. Amen. Hallelujah. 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 You are dear kill. Hallelujah. In the car, what's the day of kill? What's the boy? I'm Messiah could not say Christ. Messiah Christ. Ebaba. Hallelujah. You are for the car. Yes, you told me about hallelujah. You are there to Moses to me. You are for the day kill. Messiah and Mabba. Hallelujah. Hallelujah. Messiah no otu Messiah no can answer no hallelujah. Hallelujah. Lo ne no liyo. Yo woni mu de drum ya. Ayo ya. Aka me wa buka. Da go mu to du se. Yesu de wa ko supula. Yesu de me atwempuna. Se no age bonu wa eni ni no wa. Ya ko to bia ni abe. Yesu no atwempuna yo. Awo yo. Wa ta ba. Lo Peter na bufu. Peter ye bufu. E da se kenyi. Ojina wa. Na ye kenyi. No sha. Kemini. Aga da ni se ne ya. Aka yo ngani se. Bebe ne ndo.
ne ne saro nsu ngewa ye no hallelujah iko be me ne ma bo da say ha me ka cha da ga yesu ye hallelujah lo ni no li o jo sa suwe lo ko mali e ke mi hallelujah daga tensi nume hallelujah e ke mi hallelujah no I can hear you. No I can hear you. Wana kano no ni se yeba ho no I can hear you. You not me I can hear you. Salawa na kamini no hallelujah yo sanga de yes na ka ye go get ada anu kwalo gatu no ba bi ga ada anu kwalo no ne wo simu ne no no me da ya ne na ki ha mi ni na ye yi ja anu kwalo no ne ne ba wo yo he ya o ba no se so be no hallelujah on iwo e o mami ya ba ni ja ni ko bi o le je ala susu ma ka ba afi dia dia onu ko no ba ja ga na ba lo no ba na anu kwalo yo o ba wo nu kwe ni ku ko ba ke ko be ba o je wo ba wo jo bi ma wo jo be ba hallelujah e ke mi ni fire you go dey me ni ku le ibe and it is a different for hallelujah you are a you you are a no anyway hallelujah e se wala pe e ko je de e ke mi ni e kene ma to bu ke ba yesu jama biro ka te ya bo ni yesu se pa mi ke e ba wo e jami loko hallelujah amen hallelujah amen e abu aboku Aba go be bi Peter malulu jaake ba so ba dey bi hallelujah amen kede anga dey kesi o mo ka kede motu titi ana pa no nyelu wana tita no choro ayi ni ka ba wa suma ni ka to ja na mra mo ba ye ni pa bi ka ka tu o je ejo ade ata kede be ke he lo ke ni a ma ne di yo hallelujah amen me ba han Mama mama biani. Iwo ri ngeni ose. Oba na ori ni di ngoma. Iwo han. Hallelujah. Lo ke Yesu ga ma he munyu tu. Yesu ke biani wa danwa. E munyu no. Na danwa. Le ke mi ji wala bolu wo. Me me ngba bolu. Hallelujah. Ne ke ga nyu he munyu tu. O ka nyu wa danwa. E mu krokro. Hallelujah. E ke mi ni. Onalo yuwo ne kenga ni oseyo. Bana oni di ko ba e kan wa san. E ma be kale. Bawu. Ana wa be nya nga. Wa ba nne ndo ko ga hiyo. Ade no wo bia wa so ba. Hallelujah. E kemini. Ni di ka. Ma be no ne cho mi o so mi ani. Hallelujah. Amen. Ke ke o mai mla. Na ke o be di mla so. Hallelujah. Amen. Nene chomi ya oswa esu nyani na ba ni kelelewe kesio no no suka kenye suwa mi hu leo mo do me so ya hallelujah bado kemini bado ka dai no ne chomi chumi ye dio ke e bia na ni e ne amapa ni se ni ye de ke ye mu me aloke kepi ne nyimana ka niba hallelujah amen ibabe nibe ni ebiane ama nibe lo minini neba ebiane ba na ba minini neba ebiane ba na ba kebe na yi ka kwasi aje kanye gana ha muja sana wa ko tore nye joyo hallelujah amen oh mo bani hallelujah amen ebe ko na ga huwe hallelujah kebe ni oh hallelujah amen lord yin agbe baba yin de alabata hallelujah amen ne ki feli oni feli e mo osusu wo hallelujah amen nye ko pare nye sika ochi obi anye mo dan ko bi ati wa hiye mi kiku o mi ku o mi se bablo kemini bablo ngata mo ni me kwa kege kwani ninge ke ane ne ni odo ya hallelujah do wa ne wala ko ninge ke ane ni ya won kwa kota ni ma na ka ganya kwa e bia ne na ti apo no so so ma yi o re o so so ma mi yi o ne hallelujah do hande kristo ne ponya
Ma Kristo mu wa. Ne wo ka wo ba. No so sha betel. Lo ka o ngamu me no yo. Da wo ti na asem na. Wa ngbe ni mu mo ma he o. Ye nja no ma da no. Wa we hi o. Wo so from. E kemi ni. Ọ̀kadà wọlé nínú lọ. Kẹ̀ nípa lọ tí wọ́n ní Abúlákẹ́ Kẹ́nyà. Hallelujah. Nínú lọ. Mo bí àyẹ. Kẹ̀pá lọ. Níbi ojú àyẹ. Mo ń yin náà bí ewu. Hallelujah. Amen. Yẹ́n lọ ṣe ewu ni. Mo bí yẹn ti di àtàmọ́ nù. Ne wa dun ni o. Ní ebi èdè àbámu. Ne ka Yesu Kristo ba. Yéésù Kristo bá. Ne ba pa ni o. Ọ̀bọ̀ bó di àná. Wa kẹ fún àgbọ̀mọ́ ìwọ. Ẹ̀yin náà. Hallelujah. Bẹ́ẹ̀ni kẹ́jú náà ni. E kemi ni. Hallelujah. Máa ní kí wọ́n lákẹ̀rẹ̀ ṣun. Lọ́kẹ́ kẹ́ yóò nàkẹ́ ní ìdí olóòwe. Sẹ̀yọ́ náà kẹ́sẹ̀ ni wá tẹnu fánà ọbí àdíwá ẹ̀. Ní máa gbọ́. Kúbẹ́wú. Ẹgbẹ́ nìkan ní dùn. Ọjọ́ òbí bí ẹ̀. Kó nìkan ní fóònù yìí. Kó òbí tún tó ṣòro. Kó nìkan yà pa kẹ́bà. Kó òbí tún tó kẹ́mìrà. Kẹ̀kẹ́ àhẹ́wọ̀ fẹ́. Hallelujah. Ẹgbẹ́ mi ni. Ọjọ́ ọ̀gá abẹ́. Ìtọ́ni nípa nìyá ìmòmìnira ìwé lókun rẹ̀. Nípa ìtúni o. Ìmọ̀múlẹ̀ ìdìbànáyò. Nyé tí o pọ̀ yóò rí. Wọ́n jẹ́ mi àtọ́bí náà sí. Hallelujah. Amen. Peter mi na tún ní o. Petro ló mú bí àyẹ́ ní ọ̀rẹ́. Na wọ́n bá yẹ efe náà. Ike in the name of Jesus yìí kò ẹ. Kàmíkásẹ̀ Jesus bẹ́yà. Kẹ̀kẹ́ agbègbà. Náà fi di ẹ̀yẹ. Kẹ̀kẹ́ agbèlérẹ́ wò. Náà fi di ẹ̀yẹ kúlọ̀ mọ̀. Kẹ̀kẹ́ mi múlẹ̀ yín yẹ efe náà. Náà mi mọ̀ mi yẹn wọ̀ pàṣọ. Peter mi yẹ tẹ́ kúrò ní. Petro mú ni nàmú fún mi. Hallelujah. Yesu ne bɛ kɛ si yɔ. Yesu ka jɔ mi sɛ. Sɛnyi ahyɛn nyima wiɔ mi. Dabu kɔ pirikyi na mo bɛ fia. Mako na sika koto ko. Wọ́n mi wú sí náà mo koto. Hallelujah. Amuna wa ŋa ese na yi. Aso yẹn mi yẹn yẹn kɔsɔ. Lọ́wọ́ wa ŋa hɛtɔ mi. Yẹ́sì ẹ̀ wà wúso. La Yesu ka hɛtɔ mi ba. Yẹ́sù di àwọn tó àbá. Ne sáré wa kasi. Àti èfìyà. Eke mi ni. Ọ̀kadà yìí. Ayọ̀ bí bàbá wú níyẹn dàmà màmí ò lé ètò yìí. Ìdá kan ju ọ̀dẹ́ lẹ́kẹ́ èdè mi ní ìtúwó lé ìdè lọ́yọ̀. Ìdè sàmárà bí ọ̀rẹ́ bá Yéṣu nù. Àpẹẹrẹ fẹ́ẹ́kẹ́ ẹ̀yìn àná. Lẹ Yéṣu kẹ lẹ́jọ́ ibi ẹ̀yìn. Hallelujah. Ṣé fẹ́ ọ̀sìn ọ̀tún ẹ̀ka Samaria bí kẹ Júdà bí ayé lò. Samaria kọ́ ní Júdà fọ́ nǹkan. Ṣé fi ọ bàbá mi bìyà ni? Ọ̀dún yẹn ni ọmọ kọ́ ní jáwó. Kàn bó yí wa nù. Dáńbẹ́ tẹ̀lé yẹn jẹ́. Ọ̀rọ̀ wo tó mi. Ilé tí wà kẹ́kẹ́. Hallelujah. Eke mi ni. Hallelujah. Lọ́kẹ́ kú yí wọ̀ nù. Ẹnu mọ̀ bá ní sunu. Bàá kò jí àhẹ́yìn. Wọ́n mú jì ní di. Hallelujah. Amen. Eke mi ni. Ọ̀kadà yìí. Ẹ̀kẹ́ni àtẹ́ ìwọ̀kẹ́. Yàrá tí ó mú òyìnbó àti pàdé ọ̀yọ̀ lọ́dọ̀ ìwà nílò. Hallelujah. Nínú mọ̀bà yẹ̀ wò dá sí hàn ẹ̀ yí ọ̀ kẹ́sí o. Deɛ wobɛdi adanseɛ wɔ fie nka kyerɛ me sɛ Yóò nà nga nípa lè ṣe ẹ̀. yóò na ka nokorɛ no Dẹ̀bi lọ́la yìí bẹ́ o. afei deɛ memfa Mú nà ní ẹni mú bá sọ̀rọ̀ ìṣú. ankasa nna deɛ maba asɔ de ma Emu bá ṣe kẹ́yẹ́ pé. Hallelujah. Eke mi ni. Òun ló ní wọ́n ní kẹ́mi wà nù wà sí ẹ̀kẹ́jì lẹ́yìn jẹ́ èèyàn. Hallelujah. Mo gbọ́dọ̀ wẹ̀. Hallelujah. Ọjọ́ gbogbo kí á ewu nípa àgọ́. Atlanta mesa akɔ le topic no Hallelujah. amen Lọ ẹ̀kẹ́ òmà bọ́ọ̀dọ̀ na wo twɛ bɔɔd na sɛyia pure wọ́n ma bọ́ọ̀dọ̀ yìí. yɛkɔ bɔɔd no so Yéṣu egbugbe sínú mu ni. yesu n'akoko nsam Ní èsìọ́ egbugbe. a wosi n'akoko si ne mu Emu nyi wo mi o. Lọ́lọ́ ìwà báa ni. emu nsam no wo na yɛ Ìkọ́ bẹ lọ́kọ̀jì dòkòmádé kí èmi. obi bɛ ka kyerɛ sɛ me Ní ìka ẹ̀yẹ ebi ọkọ̀. ne kyerɛ sɛ ɔwɔ nkwa bi Yéṣu fẹ́ nìyí nìdí yọ. yesu bɛ na otumi ka Kẹ́ o dé pẹ́ òfò blọ̀. sɛ wo ka pɛ wo kɔfo bɔ na wɔn kɛ kɔn Hallelujah. amen John chapter 15 verse 1. Náà kàn yẹ. yohane nwoma iti dunu idikyɛm bi ako Ẹ sọ mọ́ ọ́nà. ntɛntɛnta 50. Eke mi ni. Eke Yéṣu ọjọ́ mi ni nù. yesu nye wine bia n'adaka no Eke emi ti mi ni nù. mi ne wine bia no Wọ́n yẹ tùwọ́ ní kyẹ́ni. Hallelujah. Eke mi ni. Imi. mi Wọ́n yẹ tùwọ́ bùwẹ̀. Wọ́n yẹ imi. ɛwɔ mi Emi yẹ fẹ́ ká ní òhìn ẹ̀hẹ́ bùrọ̀. mi Hallelujah. náà ní pẹ̀lú kura kwan Imi. mi Hallelujah. Amen. Lọ imi ti wà tọ́pìkọ̀ rẹ̀. mi
Now I am talking. Lojima emi. No. Yes, Fede. Yes, Hallelujah. Ne dunga babu. Don't show me something now. Hallelujah. No, emi di way toward it. One. Piano. Hallelujah. Ekemini. Ne jiode fonsi okula. Hallelujah. Keke pale ke baleke. Mene wa ambete. David Moses. Hallelujah. Yamete Moses. Hallelujah. Hallelujah. John chapter 6:35. John 6:35. John 6:35. One woman is 35. Yo anane eki. Hallelujah. Amen. Why are you going? Ekemini. Moko denko. Yo eki. Hallelujah. Hallelujah. Amen. Ekemini no. Apollo ni ehano wa. Lo wala ga Yesu pede one o. Hallelujah. Ekemini. Hallelujah. Beni no. No. Hallelujah. Amen. Emunyu na no ma. Na samu no mama wa mi. Hallelujah. Amen. Emunyu mi wa mi. Na samu na ya nko. Lo eki. Oto me. Hallelujah. Amen. Lo wana imi okay. Hallelujah. Keke oba John chapter 10:11. 10:11. Yo wana. Yesu to helo papa. Yesu obancha papa. Ekemini. Emi to the papa ne. Mo bore ha. Yo mo ekemini no. Imi to helo papa. Hallelujah. Amen. Mero ni to me. One no we nine no. Josi nyato. Tula kutu. Mo yi to ni. Hallelujah. Amen. So let it ne ye to ni. No, I don't know nine no. Hallelujah. So many man tell no bad. One number for the yes, Many man do okaba ye. one number for the Go yellow. yes. So you put yes to it. Hallelujah. Bedding a gino on it. 14:6 coming. 14. Yes, to them a kill. Hallelujah. Look, Ali. What would you Bring us a book of the Tell them, me. I can't give me no. I tell me now we are dying. Let me give me no. Can I let me give me no? Hallelujah. La locale of England. Never nega among women. Hallelujah. Hallelujah. 10:7. 10:7. Yes, G Abuo. Yes, No, yes. Lọ́yọ̀. Yóò ti bàyẹ̀ dé gòkè. Sáàtù kàbí o. Ilé ìyẹ̀dẹ̀ àlùbárà mi ké. Ebi jí tòòtù. Agbọ̀dé nkó. Hallelujah. Tó tún yàn. Ìjà wo nanu. Àbúrò ni o. Déèkì nù. Kí o máa ṣe tún mi. Ọbẹ̀ wúlò bí ẹni mú à. O máa bí sí yẹn. Ọbẹ̀ bíye. O máa ṣe. Hallelujah. Lọ mójú tó o ní. Wọ́n náà wúyẹ jà ẹnu. Na Yesu jí déètì o ní. Yẹ́sù náà yẹ fún mi. Hallelujah. Lè kémi ní. Ìjọ ní sẹ́yẹ́ là ní kẹta. Gbogbo ní nkó. Ẹ yà ká tó yìí. Lórí ká tó yìí o. Ọmọ yẹn nà ẹnu. Kẹ́ fọ́tò kò bá tó ọgbọ̀ yìí o. Fọ́tò mi bẹ́ẹ̀ dání mi wà. Ọ̀gá yìí ọ̀nà ojú. Àgbè ní kò. Kẹ̀lẹ́gẹ́ ni àpáṣẹ náà mọ̀ ẹ́. Wọ́n máa ń lọ yìí. Hallelujah. 8:12. Eke mi ni. Eke o. Ìgbọ́ kẹ Yéṣu jí làkẹ́ ha jì ọ́. Yéṣu kẹ bàtí bí ọ̀rẹ́ tún mú yóò bọ̀. Hallelujah. Kẹ́yìn ní là ẹ̀ mi. Hallelujah.
Hallelujah. Hallelujah. Lord, many would have to my hallelujah. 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 13, 19. 13, 19. Hallelujah. Second Moses. No, I can both say you would have to. Hallelujah. Amen. Second Moses 3:40. Second Moses 3. 40. Okay, trouble. I think you don't go to family. Hallelujah. Where can most say you that you no, most say for a years. Hallelujah. No, can most say that for the noon table. Let's say much here. Hallelujah. Ekemini. Everything no. Hallelujah. Amen. No, Evangelist. Yeah, and no, my kid went to make you have a hallelujah. Everything I need to get most of you. Yeah, I can't want everything I need to get most of you. Hallelujah. Can you go to Ukraine in Ohio? If you can to park with you, maybe and some say, and you're going to put it to you. I don't know. No, I can't go to Kawalang. No, let's 10, 17. 10, 17. 10, 17. 10. Swim away. Yes, go. Yes, because you want to jam you. And I know this woman. Hallelujah. Amen. I think I don't get away back. A kill Chosu. I think I got it. As I come in, no. As I said, as I come in, no. As I got this smoker. How are you having a month? I want many get for you. Then one or two many years. Then I say, Emily, Ebeno, Mount Tony can you? Hallelujah. Lord, you like I have to burn on it. No, I want you. Can we bring a job? Yes, we never had. Yes, what I can't go. Then I got so they come in and no bigger. And almost 5 days. No, be I didn't say, no, hallelujah. Amen. This will come. Hallelujah. Amen. Yes, open it. What are we doing? Hallelujah. You're going to see who going to hallelujah. You're going to be the poor. And the poor and my God, no one quite having it to all. Let's go to it now. Now, I'm going to be back to the family. I want to see you back. I got 3 days. Okay, 3 days.
ne ba Oba ya na ofa na ade. Ogo de ha ko. Ma mu nyi no le. Nene ngetu yo. Yesu ida bosia. Nyawe andunya ko duro to yi. Nenu ka chobi mo mu ne no nyi no le. Ewe yibri ha me na obeka jimle ka na no. Amen.